níbo ló ti rómi, níbo ló ti ràkàrà, níbo ló ti rómi, níbo ló ti ràkàrà tó fi bọ́ Èlíjà. Ẹ̀rù rẹ̀ ń bà mí o bàbá, ẹ̀rù rẹ̀ ń bà mí o, ẹ̀rù rẹ̀ ń bà mí o bàbá. Níbo ló ti rómi, níbo ló ti ràkàrà, níbo ló ti rómi, níbo ló ti ràkàrà tó fi bọ́ Èlíjà. Ẹ̀rù rẹ̀ ń bà mí o bàbá, ẹ̀rù rẹ̀ ń bà mí o, ẹ̀rù rẹ̀ ń bà mí o bàbá, ẹ̀rù rẹ̀ ń bà mí o, ẹ̀rù rẹ̀ ń bà mí o bàbá. Níbo ló ti rómi, níbo ló ti ràkàrà, níbo ló ti rómi, níbo ló ti ràkàrà tó fi bọ́ Èlíjà. Ẹ̀rù rẹ̀ ń bà mí o bàbá. Ògo, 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 ògo ni fún Ọlọ́run lókè ọ̀run. Ògo ni fún Ọlọ́run lókè ọ̀run. Mo kí gbogbo ẹ̀yin àyànfẹ́, ẹ̀yin ọmọ Ọlọ́run tó lórí ọ̀fẹ́ tó ń wò mí lórí Facebook ní, bóyá lórí YouTube ní, bóyá lórí WhatsApp ló ti ń gbọ́ mi ní àṣálẹ́ yìí. Agbára tó múni tayọ, agbára tó múni borí ogun, agbára tó múni jàjàyè, agbára tó múni borí Sátánì, Olúwa yọ̀ǹda ẹ̀ sínú ayé rẹ. Sọ pé Olúwa, mo dúpẹ́ tèmi o, Olúwa, mo sọpẹ́ tèmi o. Ọ̀pọ̀ lájọ wà ládùúgbò tá ń fọlá mi tọrọ bàbá. Olúwa, mo dúpẹ́ tèmi o, Olúwa, mo sọpẹ́ tèmi o. Ọ̀pọ̀ lájọ wà ládùúgbò tá ń fọlá mi tọrọ. Ẹ̀yin èèyàn mi, àṣálẹ́ yìí a máa gbàdúrà agbára tó múni tayọ, agbára tó múni tayọ, agbára tó múni tayọ. Ẹ gbọ́ mi sà, ọ̀pọ̀lọpọ̀ ló ṣe làálàá, ọ̀pọ̀lọpọ̀ ló sá eré àsápajúdé, ọ̀pọ̀lọpọ̀ ló ṣe ìlàkàkà, ọ̀pọ̀lọpọ̀ ló ṣe akitiyan, ọ̀pọ̀lọpọ̀ ló ń gbé lọ́tún, ọ̀pọ̀lọpọ̀ ló ń gbé lósì, ọ̀pọ̀lọpọ̀ ló lo gbogbo agbára àti omi ara àti ẹ̀jẹ̀, ṣùgbọ́n pàbó ló ń padà já sí. Ìdí ni wípé o nílò agbára kan. Gbọ́ mi sà, èní ni a bẹ̀rẹ̀ oṣù kọkànlá, èní ni ọjọ́ àkọ́kọ́ nínú oṣù kọkànlá. Mo wí gẹ́gẹ́ bí ìwòólì Ọlọ́run, agbára tó múni tayọ, agbára tó múni tayọ, agbára tó nílò láti fi tayọ ju ibi tí àwọn fámìlì ẹ parí ẹ̀ sí. Lónìí Olúwa yọ̀ǹda agbára náà fún ẹ. Mo ní lónìí Olúwa yọ̀ǹda agbára náà fún ẹ. Ẹ̀yin èèyàn mi, ẹ jẹ́ a máa pariwo, Olúwa rọ̀jò agbára lé mi lórí, Olúwa rọ̀jò agbára lé mi lórí, Olúwa rọ̀jò agbára lé mi lórí. Ẹ má gbàgbé, tí Dáfídì kò bá ní agbára sà, ó máa padà ṣègbé níwájú Gòlíátì. Ẹ wò ó, Gòlíátì ní agbára, Gòlíátì ó ní agbára, ṣùgbọ́n ìyàlẹ́nu ló jẹ́ wípé bí Gòlíátì ṣe ga tó, bó ṣe ní agbára tó, bó ṣe ń halẹ̀ tó, ẹ gbọ́, ìyàlẹ́nu ló jẹ́ torí pé kíni Dáfídì ló padà borí Gòlíátì, Dáfídì ló padà ṣẹ́gun Gòlíátì. Gbogbo aládùá, agbára tó nílò, àṣẹ àti agbára tó nílò láti borí Gòlíátì ìdílé rẹ, láti ṣẹ́gun Gòlíátì ìdílé rẹ, ó yá gbà ní àṣálẹ́ yìí. Mo ní ó yá gbà ní àṣálẹ́ yìí. Mo ní ó yá gbà ní àṣálẹ́ yìí. Agbára tó nílò, mo ní agbára àti àṣẹ tó nílò láti borí àwọn ẹ̀mí òkùnkùn ìdílé rẹ. Ó yá gbà, ó yá gbà, ó yá gbà, ó yá gbà. Ẹ gbọ́, àṣálẹ́ yìí Ọlọ́run máa yọ̀ǹda agbára sínú ayé àwọn kan.
àṣálẹ́ yìí arúgbó ọjọ́ máa yọ̀ǹda agbára sínú ayé àwọn kan. Mọ́mì tó ń gbọ́ mi, dádì tó ń gbọ́ mi, ǹjẹ́ jẹ́ mọ̀ wípé téèyàn ò bá ní agbára Ọlọ́run nínú ayé rẹ̀ sà, ìrìn àjò ìgbàgbọ́ á dẹ̀ máa le mọ́ irú ẹni bẹ́ẹ̀. Bí ènìyàn ò bá ní agbára Ọlọ́run nínú ayé rẹ̀ sà, ìrìn àjò láti débi ògo ó máa nira fún irú ẹni bẹ́ẹ̀. Bí ènìyàn ò bá ní agbára Ọlọ́run nínú ayé rẹ̀ sà, ẹ gbọ́, àti rí ògo lò, àti débi ògo, àti wọnú ògo ó máa jẹ́ ìnira. Ìdí ni wípé kò sí agbára Ọlọ́run nínú ayé wọn. Mo sọ̀rọ̀ àṣẹ jáde, gbogbo májẹ̀mọ́ àti agbára tó ń fi ọjọ́ orí rẹ̀ ṣòfò, ẹ̀gún kan tó máa ń ṣẹ́gun àwọn ọmọ ológo, mo pa á láṣẹ lóru èní, iná sun lára rẹ̀. Márúbázúndà ní kàpáríàdà. Mo ní ẹ̀gún kan tó máa ń ṣẹ́gun àwọn ọmọ, ẹgbọ́, ẹ̀gún kan tó máa ń borí àwọn ọmọ ológo ní àṣálẹ́ yẹn, iná Olúwa ó yá ó sun dà lára rẹ̀. Lágbára tó ga jù wá o bàbá, lágbára tó ga jù wá o bàbá, lágbára tó ga jù wá o bàbá, lágbára tó ga jù wá o bàbá. Àṣẹ kan jáde wípé ẹ fi Pétérù pamọ́. Àṣẹ kan jáde wípé ẹ yọ Pétérù jáde. Lágbára tó ga jù wá o bàbá. Ní àṣálẹ́ yìí, ibi tí ogun ilé bàbá rẹ dì ẹ́ mọ́, ibi tí ogun ilé ìyá rẹ, ibi tí ogun ilé ìyá rẹ dì ẹ́ mọ́, ibi tí ogun ilé ọkọ rẹ dì ẹ́ mọ́, ibi tí ogun àgbègbè dì ẹ́ mọ́, mo pa á láṣẹ lóru èdè lórúkọ Jésù, ọwọ́ Ọlọ́run tú ẹ sílẹ̀. Bíbélì sọ fún wa, ó ní ọwọ́ Olúwa kò kú láti gbani, bẹ́ẹ̀ ni etí rẹ̀ kò wíwo tí kì yóò fi gbọ́. Ṣùgbọ́n ó ní àìṣedédé yín ó ti mú gbogbo nǹkan wọ̀nyí yapa kúrò lọ́dọ̀ wa. Mo gbà á ládùúà, ẹ̀ṣẹ̀ tí ò ní jẹ́ kó rí ọwọ́ Ọlọ́run, ẹ̀ṣẹ̀ tí ò ní jẹ́ kí ògo fọhùn nínú ayé rẹ, ẹ̀ṣẹ̀ tí ò ní jẹ́ kí ìtúsílẹ̀ dé bá ọ ní àṣálẹ́ rẹ, àánú gba ẹ̀ṣẹ̀ náà lọ́wọ́ rẹ. Ẹ̀yin mi, àṣálẹ́ yìí kò sí bí ogun yẹn ṣe máa le tó. Lóru èní, ìwà àtogun tó ń jà ọ́ ẹ máa pínyà, ìwà àtogun tó ń jà ọ́ ẹ máa pínyà. Ẹ gbọ́ mi sà, ẹ jẹ́ àwọnú àdúrà lọ. Ẹ gbọ́, kó tó di pé agbára Ọlọ́run máa dé sínú ayé rẹ sà, o ní láti ṣílẹ̀kùn ayé rẹ sílẹ̀ fún Kristi. O ní láti yọ̀ǹda ayé rẹ fún Jésù. O ní láti yọ̀ǹda ayé rẹ fún olùgbàlà. Ẹ gbọ́, Bíbélì sọ fún wa, ó ní èmi kanlẹ̀kùn, ẹnikẹ́ni tó bá ṣílẹ̀kùn, ó ní èmi yóò sì wọlé, èmi yóò sì bá jẹun pọ̀. Mo gbà á ládùúà lónìí, oore ọ̀fẹ́ tó o nílò láti jẹ́ kí Kristi kó wọnú ayé rẹ, ó yá gbà á, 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 ó yá gbà á. Jésù Olúwa wa. Ẹ̀yin èèyàn mi, ẹ jẹ́ àwọnú àdúrà lọ. Ẹ gbọ́, àṣálẹ́ yìí ohun méjì mo fẹ́ tọrọ lọ́wọ́ rẹ. Ohun àkọ́kọ́ ni wípé mo fẹ́ kó yọ̀ǹda rẹ̀ láti gbàdúrà. Bíbélì sọ fún wa ní ìwé Tẹsalóníkà, ó ní ẹ máa gbàdúrà láìsinmi láìsàárẹ̀. Ẹ̀yin èèyàn mi, mo fẹ́ kó yọ̀ǹda rẹ̀ fún Ọlọ́run alààyè. Mo fẹ́ kó yọ̀ǹda rẹ̀ fún Kristi olùgbàlà ayé àti ọ̀run. Mo fẹ́ kó yọ̀ǹda rẹ̀ fún arúgbó ọjọ́. Mo fẹ́ kó yọ̀ǹda rẹ̀ fún alágbàwí gbogbo àgbáyé. Mo fẹ́ kó yọ̀ǹda rẹ̀. Èkejì, mo fẹ́ kó mú ìgbàgbọ́ rẹ̀ dání. Ẹ gbọ́, Bíbélì sọ fún wa nínú ìwé Hébérù orí 11 ẹsẹ̀ kìíní, ó ní ìgbàgbọ́ ni ìdánilójú ohun tí a ń retí, ìjẹ́rìí ohun tí a kò rí. Bíbélì fìdí ẹ̀ múlẹ̀, ó ní láìsí ìgbàgbọ́ ènìyàn ò lè rí ohunkóhun gbà lọ́wọ́ Ọlọ́run. Gbogbo aládùúà, ẹnìkan gbàgbọ́ tó ń gbọ́ mi ní àṣálẹ́ yìí, lórúkọ Jésù, agbára láti tayọ Olúwa yọ̀ǹda ẹ̀ fún ẹ. Mo ní agbára láti tayọ Olúwa yọ̀ǹda ẹ̀ fún ẹ. Mo dẹ̀ rí ilẹ̀kùn kan tí wọ́n tì. Mo rí ilẹ̀kùn kan tí wọ́n tì. Ẹ̀yin mi, a máa lọ gbàdúrà sà. Mo rí ilẹ̀kùn kan tí wọ́n tì. Ilẹ̀kùn yẹn ó láti ṣí. Ilẹ̀kùn yẹn láti ṣí.
hallelujah. Ilẹ̀kùn yẹn ó ní láti ṣí. Ẹ jẹ́ a máa pariwo, Olúwa wọnú mi lọ. Agbára Ọlọ́run ó yá wọnú ayé mi lọ. Mo fẹ́ tayọ. Agbára Ọlọ́run ó yá wọnú ayé mi lọ. Mo fẹ́ tayọ. Agbára Ọlọ́run ó yá wọnú ayé mi lọ. Mo fẹ́ ṣeré nínú oṣù yìí. Agbára Ọlọ́run ó yá wọnú ayé mi lọ. Mo fẹ́ tayọ. Agbára Ọlọ́run ó yá wọnú ayé mi lọ. Mo fẹ́ tayọ. Agbára Ọlọ́run ó yá bàlẹ́ ayé mi. Agbára Ọlọ́run ó yá bàlẹ́ ayé mi. Agbára Ọlọ́run ó yá bàlẹ́ ayé mi. Mo fẹ́ tayọ. Agbára Ọlọ́run bàlẹ́ ayé mi. Agbára Ọlọ́run ó yá bàlẹ́ ayé mi. Mo fẹ́ tayọ. Agbára Ọlọ́run ó yá bàlẹ́ ayé mi. Mo fẹ́ tayọ. Agbára Ọlọ́run ó yá bàlẹ́ ayé mi. Mo fẹ́ tayọ. Agbára Ọlọ́run ó yá bàlẹ́ ayé mi. Mo fẹ́ tayọ. Jésù Olúwa wa. Torí pé agbára Ọlọ́run gbé inú ayé Dáfídì. Gòlíátì tí àwọn alágbára ìlú yẹn ti lé, ẹ gbọ́, wọ́n lé ṣùgbọ́n wọn ò rí mú. Wọ́n ò lè dúró níwájú Gòlíátì. Ìdí ni wípé Gòlíátì ń dẹ́rù bà wọ́n. Gòlíátì ṣe kí ni? Ó halẹ̀ mọ́ wọn. Mo gba aládùúrà, ogun oní ilé ọkọ rẹ, ogun oní ilé bàbá rẹ, ogun oní ilé ìyá rẹ tó ń halẹ̀ mọ́ ọ lóru èní, ogun náà Olúwa gbàgbára lọ́wọ́ ogun náà. Mo ní ogun oní ilé bàbá rẹ, ogun oní ilé ìyá rẹ tó ń halẹ̀ mọ́ ọ lóru èní, Olúwa gbàgbára lọ́wọ́ ogun náà. Ẹ jẹ́ á pariwo orúkọ Jésù tó ní agbára. Ẹ̀mí mímọ́, Olúwa, agbára tí mo nílò, agbára tí mo nílò, agbára tí mo nílò láti wọnú àṣeyọrí lọ nínú oṣù yìí, Olúwa yọ̀ǹda ẹ̀. Ẹ gbọ́, àdúrà ẹ má fi ṣeré o. Ẹ jẹ́ á pariwo gidi gan. Ọlọ́run ìṣẹ̀dá mi o, agbára tí mo nílò láti wọnú àṣeyọrí lọ, Olúwa yọ̀ǹda ẹ̀ fún mi. Arúgbó ọjọ́ yọ̀ǹda ẹ̀ fún mi. Agbára tí mo nílò láti wọnú àṣeyọrí lọ, agbára tí mo nílò láti wọnú ògo lọ, agbára tí mo nílò láti wọnú àṣeyọrí lọ, Olúwa yọ̀ǹda ẹ̀. Alágbára yọ̀ǹda ẹ̀. Ó bá yọ̀ǹda ẹ̀. Ó yàdúà orúkọ Jésù. Olúwa, agbára tí mo nílò láti wọnú àṣeyọrí lọ, agbára tí mo nílò láti wọnú àṣeyọrí lọ, Olúwa yọ̀ǹda ẹ̀. Olúwa yọ̀ǹda ẹ̀. Olúwa yọ̀ǹda ẹ̀. Jésù Olúwa wa. Ẹ̀yin mi, ẹ jẹ́ á pariwo àdúrà kejì. Ẹ pariwo orúkọ Jésù. Ìwọ ogun alẹ́ ni má padà. Àwọn ogun kan wà téèyàn ò bá tí ì kú, ogun yẹn ò kì í fẹ̀yàn sílẹ̀ o. Àgbà táwọn bá ṣe débojì, wọ́n á níbi tá a bá dé rèé, a ti parí iṣẹ́ lára ẹ̀, ẹ jẹ́ ó máa lọ. Ìdí ni pé wọ́n mọ̀ pé òkú ẹ̀ wúlò fáwọn alààyè ló. Ẹ pariwo sà, ìwọ ogun alẹ́ ni má padà. Ẹ̀rì ká bá yúndàlíà. Bóyá ìsàn ni wọ́n fi lé ẹ, bóyá àlákàlà ni. Ẹ gbọ́, ẹlòmíì ogun tí wọ́n fi lé ẹlòmíì gan, ẹ gbọ́, ìfáàtì ó ní agbára sà. Arákùnrin kan ní, ẹ gbọ́, jẹ́jẹ́ mọ̀ pé ó ní ohun gbogbo ṣùgbọ́n kò bímọ. Ó dẹ̀ fẹ́ yàwó bí ìyàwó méje, ó ti fẹ́ yàwó bí ìyàwó méje, ó ti dé ẹlẹ́keje báyìí, so kò tí ì bímọ. Ogun tí wọ́n fi lé kiri pé ogun àìrí ọmọ bí, lọ́mọ táwọn míì panlẹ̀ tí wọ́n rò ó fi bọ́ owó wàá rí ọmọ bí. Ẹ pariwo sà, ìwọ ogun alẹ́ ni má padà. Ìwọ ogun alẹ́ ni má padà. Gbọ́ ọ̀rọ̀ Olúwa ní àṣálẹ́ yìí. Ó yá lànà dànù, ó yá gbiná dànù. Ogun alẹ́ ni má padà tí ọ̀tá fi ń jẹ ayé mi níyà. Ogun alẹ́ ni má padà. Ogun alẹ́ ni má padà tí ọ̀tá fi ń pọ́n iṣẹ́ mi lójú. Ogun alẹ́ ni má padà tí ọ̀tá fi ń yọ àgọ́ ara mi lẹ́nu. Ó yá lọ́rùn ẹ̀ náà, fi ayé mi sílẹ̀, lànà dànù, fi ayé mi sílẹ̀, lànà dànù. Ìwọ ogun alẹ́ ni má padà. Ìwọ ogun alẹ́ ni má dẹ́yìn. Kí ló ṣe nú ayé mi? Ó yá gbiná, ó yá lànà, ó yá gbiná, ó yá lànà, ó yá gbiná, ó yá lànà. Àdúrà Jésù Olúwa wa. Àdúrà yẹn jẹ́ àgbà nígbà kejì. Ẹ jẹ́ àgbà àdúrà yẹn nígbà kejì. Ẹ gbọ́, ọ̀pọ̀lọpọ̀ wa bá mi kọrin yìí. Ogun bákan náà, Olúwa bá mi ṣẹ́. Ogun bákan náà, láyé mi bá mi ṣẹ́. Ká ṣiṣẹ́ ká máa lówó, ogun bákan náà ni. Ká ṣòwò ká máa jèrè, ogun bákan náà ni. Ogun bákan náà, Olúwa bá mi ṣẹ́ o. Ogun bákan náà, Olúwa bá mi ṣẹ́. Ogun bákan náà, láyé mi bá mi ṣẹ́. Ká ṣiṣẹ́ ká máa lówó, ogun bákan náà ni. Ká ṣòwò ká máa jèrè, ogun bákan náà ni. Ẹ gbé ọwọ́ yín méjèèjì sókè. Ẹ pariwo, ìwọ ogun alẹ́ ni má padà.
àdúrà yìí mo fẹ́ kó bá yára ẹ faraya sà. ìwọ ogun alẹ́ ni má padà, ìwọ ogun alẹ́ ni má dẹ̀yìn. ẹ gbàdúrà yìí dára sà, ẹ pariwo gidi gan. ìwọ ogun alẹ́ ni má padà, ìwọ ogun alẹ́ ni má padà. Ó yá jáwọ́ nínú ọ̀rọ̀ náà lórúkọ Jésù. Ó yá gba idà. ìwọ ogun alẹ́ ni má, ẹlòmíì àìsàn ni wọ́n fi ń lé, ẹlòmíì àìríṣe ni wọ́n fi ń lé, ẹlòmíì ìnira ni wọ́n fi ń lé, ẹlòmíì ìpọ́njú ni wọ́n fi ń lé, ẹlòmíì ẹgbọ́ ibi táwọn èèyàn ń gbà kọjá tí wọ́n dẹ̀ ń ríṣe tóun bá pabẹ̀ kọjá ìnira máa bá bọ̀, ìpọ́njú máa bá bọ̀. ìdí ni wípé ogun alẹ́ ni má padà ni ogun tó ń jà. ẹ pariwo orúkọ Jésù gbogbo èèyàn, ẹ fìtara pariwo, ẹ kígbe orúkọ Jésù tó ní agbára. Ọlọ́run ìṣẹ̀dá mi o, ogun alẹ́ ni má padà tí ọ̀tá fi ń ní ayé mi lára. ogun alẹ́ ni má padà tí ọ̀tá fi ń pẹ́ iṣẹ́ ọwọ́ mi lójú. ogun alẹ́ ni má padà tí ọ̀tá fi ń ja ìgbéyàwó mi. ogun alẹ́ ni má padà tí ọ̀tá fi ń ja àgọ́ ara mi. iná sún dànù, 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 iná sún dànù. Ó ládùá orúkọ Jésù. Pariwo, sọ̀rọ̀. ìwọ ogun alẹ́ ni má padà, kí ló ń ṣe nínú ayé mi? Ó yá ẹ gbiná dànù, ẹ máa gbiná, ẹ máa gbiná, ẹ máa gbiná, ẹ máa gbiná. ogun alẹ́ ni má padà, ẹ gbiná ní alẹ́ yìí. Ó yá lóru ẹ̀ náà ẹ máa gbiná. ẹ̀yin ogun alẹ́ ni má padà, ẹ̀yin ogun alẹ́ ni má padà, kí lẹ̀ ṣe nínú ayé mi? Ó yá ẹ gbiná, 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 ó yá ẹ gbiná. ogun alẹ́ ni má padà. Yes, you are welcome, you are welcome, you are welcome. God bless you sir. Ẹ máa pariwo sà, ogun alẹ́ ni má padà tí ọ̀tá fi ń jayé mi. ogun alẹ́ ni má padà tí ọ̀tá fi ń pọ́n iṣẹ́ mi lójú. Olúwa lóru ẹ̀ náà ó yá fi iná jó inú ayé mi. iná jó, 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 iná jó. Jésù Olúwa wa. Jésù Olúwa wa. Ẹ pariwo orúkọ Jésù gbogbo ènìyàn. Ta ni alágbára òkùnkùn? Èrì kábàzúndàlíà. Ta ni alágbára òkùnkùn tó ń pín iṣẹ́ ọwọ́ mi lójú? Ta ni alágbára òkùnkùn tó ń pín ìgbéyàwó mi lójú? Ta ni alágbára òkùnkùn tó ń yọ ìdílé mi lẹ́nu? Olóru èní, Olúwa jẹ́ ó gba ìdájọ́, Olúwa jẹ́ ó gba ìdájọ́, Olúwa ṣe ìdájọ́ rẹ̀. Ta ni alágbára òkùnkùn tó ń fi agbára òkùnkùn yọ ayé mi lẹ́nu? Ta ni alágbára òkùnkùn tó ń fi agbára òkùnkùn da ayé mi rán? Olúwa lóru èní, ó yá jẹ́ ó gba idà, jẹ́ ó gba idà, jẹ́ ó gba idà, jẹ́ ó gba idà. Àdúrà orúkọ Jésù. Ọlọ́run ṣẹ̀dá mi o, ta ni alágbára tó ń pín iṣẹ́ mi lójú? Ta ni alágbára tó yọ ayé mi lẹ́nu? Olúwa lóru èní, ó yá jẹ́ ó gba idà, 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 jẹ́ ó gba idà. Jésù Olúwa wa. Ẹ jẹ́ á pariwo. Iná wá jó wọ́n run, iná wá jó wọ́n run. ogun tí mo jà tí kò ṣẹ. iná wá jó wọ́n run, iná wá jó wọ́n run, iná wá jó wọ́n run. ogun tí a jà tí kò ṣẹ. iná wá jó wọ́n run. Jésù Olúwa wa. Ẹ jẹ́ á pariwo orúkọ Jésù. Ẹ̀mí mímọ́, májẹ̀mú ìyà tí òkùnkùn ti bá ayé mi dá nínú oṣù tuntun yìí. májẹ̀mú àìsàn, májẹ̀mú ìnira, májẹ̀mú gbèsè, májẹ̀mú ìdààmú tí àwọn ẹlẹ́mìí òkùnkùn ti bá ayé mi dá lóru ìná. iná jó dànù, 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 iná jó dànù. Ẹ sọ̀rọ̀. májẹ̀mú òfò, májẹ̀mú àṣedànù, májẹ̀mú ìnira tí òkùnkùn ti dá lórí ìmọ̀. iná jó, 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 iná jó. Jésù Olúwa wa. Mo fẹ́ bọ́ o. Ẹ̀mí mímọ́ gbé mi níjà. Mo fẹ́ bọ́ bàbá, mo fẹ́ bọ́ o.
ẹ̀mí mímọ́ gbé mi níjà mo fẹ́ bọ́ bàbá mo fẹ́ bọ́ o ẹ̀mí mímọ́ gbé mi níjà mo fẹ́ bọ́ bàbá ẹ̀mí mímọ́ gbé mi níjà mo fẹ́ bọ́ bàbá ẹ̀mí mímọ́ gbé mi níjà mo fẹ́ bọ́ bàbá mo fẹ́ bọ́ o ẹ̀mí mímọ́ gbé mi níjà mo fẹ́ bọ́ bàbá ẹ̀mí mímọ́ gbé mi níjà mo fẹ́ bọ́ bàbá ẹ̀mí mímọ́ gbé mi níjà mo fẹ́ bọ́ bàbá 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 Jésù Olúwa wa ẹ jẹ́ á pariwo àdúrà yìí gbogbo ènìyàn ẹ fi tara pariwo ẹ kígbe orúkọ Jésù nígbà mẹ́ta ẹ̀mí mímọ́ ó fi òpin sí ogun ọdún Olúwa fi òpin sí ogun oṣooṣù ní ayé mi ogun oṣooṣù ẹ gbọ́ oṣooṣù náà pààrọ̀ ogun ní ayé ẹlòmíì ó tó ṣùgbọ́n ti parí báyìí wọ́n kàn pààrọ̀ ogun ayé rẹ̀ ni ìdí ni pé oṣooṣù náà pààrọ̀ ogun ayé rẹ̀ ẹ pariwo gan sa ẹ̀mí mímọ́ lóru ẹ̀nẹ́ ogun tó ń jà mí lóṣooṣù ogun tó ń jà mí ogun oṣooṣù tó ń jà ayé mi Olúwa fi òpin sí lóru ẹ̀nẹ́ fi òpin sí alágbára fi òpin sí arúgbó ọjọ́ fi òpin sí ẹ fi tára sọ̀rọ̀ ẹ pariwo gan ogun tó ń jà mí lóṣooṣù Olúwa lóru ẹ̀ní ó yá fi òpin sí Olúwa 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 fi òpin sí arúgbó ọjọ́ fi òpin sí ẹ pariwo gan sa ogun oṣooṣù tó ń jẹ ayé mẹ́ arúgbó ọjọ́ ó yá ẹ fi òpin sí lóru ẹ̀ní bàbá fi òpin sí alágbára ó yá fi òpin sí ogun oṣooṣù tó ń jẹ ayé mẹ́ Olúwa fi òpin sí Olúwa fi òpin sí Jésù Olúwa wa. Ẹ jẹ́ àná wa méjèèjì sókè ẹ pariwo Olúwa oṣù yìí má ṣe fàyè gba Sátánì láti pọ́n mi lójú àdúrà mo fẹ́ kó gbà dáadáa àdúrà mo fẹ́ kó fi tára gbà ẹ pariwo gan sa Olúwa nínú oṣù yìí má ṣe fàyè gba Sátánì láti pọ́n mi lójú Olúwa gbogbo ìlépa Sátánì lórí ayé mi Olúwa bàjẹ́ ìlépa Sátánì lórí iṣẹ́ mi Olúwa bàjẹ́ ìlépa Sátánì lórí ayé mi Olúwa bàjẹ́ Olúwa bàjẹ́ Olúwa bàjẹ́ ìlépa Sátánì lórí iṣẹ́ mi Olúwa dàrú Olúwa bàjẹ́ ìlépa Sátánì lórí ìrìnàjò mi ìlépa Sátánì ìlépa àwọn ẹnẹbi lórí ayé mi nínú oṣù yìí Olúwa bàjẹ́ Jésù Olúwa wa. Ìmọ̀ kí ìmọ̀ kò má gbọ́dọ̀ jọ ètekéte kò lè dúró ẹnikẹ́ni tó bá dẹrù ọ̀ràn ni yóò forí ara rẹ̀ gbé torí Olúwa làwa bá dúró ìmọ̀ kí ìmọ̀ kò má gbọ́dọ̀ jọ ètekéte kò lè dúró ẹnikẹ́ni tó bá dẹrù ọ̀ràn ni yóò forí ara rẹ̀ gbé o torí Olúwa làwa bá dúró. Hallelujah ẹ̀yin èèyàn mi ní àṣálẹ́ yìí a máa sáré gba àdúrà mẹ́ta ká tó di pé a máa lọ àdúrà mẹ́ta yìí mo fẹ́ kó fi tára gbà ẹ pariwo orúkọ Jésù gbogbo ènìyàn Olúwa alágbára tó ń fi ogun pọ́n mi lójú ta ni alágbára tó ń fi àìsàn pọ́n mi lójú ta ni alágbára tó ń fi òkùnkùn ní mi lára ta ni alágbára tó ń fi ewé àti egbò pọ́n ayé mi lójú Olúwa lóru ẹ̀ní ẹ fi ilé ìpọ́njú lọ́wọ́ alágbára òkùnkùn tó ń fi àìsàn ní mi lára alágbára òkùnkùn tó ń fi àìsàn gbé mi dè alágbára òkùnkùn tó fi ìnira dààmú ayé mi Olúwa láti òní lọ ẹ fi ilé ìpọ́njú lọ́wọ́ Olúwa gbé ilé ìpọ́njú lọ́wọ́ ẹni tó ń gbógun tì mí àṣà ti kọ́ wípé Olúwa gbógun tàwọn tó ń gbógun tì mí Olúwa alágbára òkùnkùn tó ń yọ ayé mi lẹ́nu Olúwa fi ilé ìpọ́njú lọ́wọ́ alágbára fi ilé ìpọ́njú lọ́wọ́ ẹ̀mí mímọ́ fi ilé ìpọ́njú lọ́wọ́ bá Ọlọ́run sọ̀rọ̀ Jésù Olúwa wa. Ẹ jẹ́ á pe orúkọ Jésù nígbà mẹ́ta àdúrà mo fẹ́ kó gbà dáadáa ẹ pe orúkọ Jésù nígbà mẹ́ta ẹ̀mí mímọ́ májẹ̀mú mágbòkè tó ń yọ àwọn ọmọ ológo lẹ́nu nínú ìran mi Olúwa bàjẹ́ lórí mi májẹ̀mú mágbòkè májẹ̀mú márogolo tó máa ń yọ àwọn ọmọ ológo lẹ́nu nínú ìran tí mo ti wá Olúwa lóru ẹ̀ní fi iná jó lára mi Olúwa fi iná jó
Jésù Olúwa wa. Ẹ pariwo ẹ̀mí mímọ́ ta ni alágbára tó lọ darapọ̀ mọ́ ẹgbẹ́ òkùnkùn láti pa ayé mi lójú ní oṣù yìí. Ẹ̀mí mímọ́ ẹ fa okùn ẹ̀mí ẹ̀já. Olúwa fa okùn ẹ̀mí ẹ̀já alágbára òkùnkùn tó lọ gbàgbára àbí tó lọ darapọ̀ mọ́ ẹgbẹ́ òkùnkùn láti pọ́n mi lójú ní oṣù yìí. Olúwa yà ní wèrè ẹgbẹ́ mi lẹ́nu ẹ̀. Ó yàdúà sọ̀rọ̀ yes bá Ọlọ́run sọ̀rọ̀. Jésù Olúwa wa. Mo kí wa ní àṣálẹ́ yìí lórúkọ Bàbá ọmọ ẹ̀mí mímọ́. Yóò dára fún yín. Àánú Ọlọ́run máa fọhùn láyé yín. Ìlérí Ọlọ́run ó máa bú jáde nínú ayé yín. Gbogbo aládùá gbogbo òkè tẹ́ fẹ́ gùn tẹ́ ò rí gùn. Agbára láti gùn Olúwa yóò dẹ̀ fún yín. Agbára láti gun àkàbà ògo lóru èní ó yá gbà. Agbára láti gun àkàbà ògo lóru èní ó yá gbà. Agbára láti gun àkàbà ògo lóru èní ó yá gbà. Agbára láti gun àkàbà ògo mo pa á láṣẹ ní màrúdá sí kàríàbà. Agbára láti gun àkàbà ògo mo pa á láṣẹ ó yá lóru èní gbà. Ó yá gbà. Ó yá gbà. Ó yá gbà. Ó yá gbà. Jésù Olúwa wa. Ẹ̀yin tẹ́ fẹ́ bá wa pàdé bóyá fẹ́ jẹ́ wọn fún àdúrà àbí bóyá nílò abẹ́ àdúrà tẹ́ bá wojú amóhùnmáwòrán ẹ rí WhatsApp number ńbẹ̀. Lórúkọ Jésù mo ní bí ẹ ti mú ìpinnu láti darapọ̀ mọ́ wa lórí group prayer. Lórúkọ Jésù àánú máa wá yín rí. So a ó rí WhatsApp number ńbẹ̀, Nàìjíríà number wà ńbẹ̀, Benin number wà ńbẹ̀ tó jẹ́ pé WhatsApp number ní. Lórúkọ Jésù yóò dára fún yín. Bákan náà ẹ̀yin tẹ́ fẹ́ láti join wa lórí page wa tẹ́ bá wojú amóhùnmáwòrán ẹ rí page Facebook wa Prophet Daniel Adéyẹmí bàbá orí òkè ṣelógo Agbára Adura. Lórúkọ Jésù Olúwa máa fà yín gòkè. Mo ní orúkọ Jésù ẹ̀mí mímọ́ ó máa fà yín gòkè. Arúgbó ọjọ́ máa fà yín gòkè. Bákan náà ẹ̀yin tẹ́ fẹ́ láti darapọ̀ mọ́ mi ní lórí Facebook mi ní inbox tẹ́ bá ti wojú amóhùnmáwòrán Daniel Adéyẹmí Facebook àkáǹtì Facebook nìyẹn. Lórúkọ Jésù ìrànlọ́wọ́ máa jáde sí yín. Gbogbo ẹ̀yin tẹ́ fẹ́ láti darapọ̀ mọ́ wa náà lórí YouTube tí ẹ bá wojú amóhùnmáwòrán tẹ́ bá wojú tẹlifíṣàn ẹ ó rí YouTube wa kò bẹ́ẹ̀ Agbára Adura. Tó bá ti tẹ̀ ó máa bá wa pàdé. Bákan náà ẹ̀yin tẹ́ fẹ́ láti darapọ̀ mọ́ wa lórí group lórí WhatsApp group so a ó rí nọ́mbà wa ńbẹ̀ yẹn. Lórúkọ Jésù mo ní Ọlọ́run máa fà yín gòkè. Ẹ̀mí mímọ́ máa fà yín gòkè. Arúgbó ọjọ́ máa mú yín gòkè. Arúgbó ọjọ́ máa mú yín gòkè. Ìrànlọ́wọ́ máa dìde fún yín nínú oṣù yìí. Lórúkọ Jésù aṣọ ìyà lára yín iná gbà. Aṣọ ìyà lára yín iná gbà. Aṣọ ìdààmú lára yín iná jó dànù. Aṣọ ìnira lára yín iná jó dànù. Ẹ̀mí mímọ́ ó yá kó bẹ̀ yín lálejò. Ó ti dára fún yín o. Àwọn abánisíkún lórúkọ Jésù nínú oṣù yìí wọn ò ní bá ọ pàdé. So bákan náà ẹ̀yin tí ẹ nílò Access Bank yẹ ṣe bá ti wojú amóhùnmáwòrán a ó rí Access Bank ńbẹ̀. Lórúkọ Jésù God bless you. Olúwa máa dáwọ́lé yín. Ẹ máa dìde wọnú ògo lórúkọ Jésù. Ó ti dára fún yín. Bákan náà tá bá wojú amóhùnmáwòrán rí Prophet Daniel Adéyẹmí aka Agbára Adura. Tó bá ti láti tó bóyá nílò àdúrà àbí fún àmọ̀ràn ní kàn sí mi. Ó ti dára fún ẹ. God bless you. Oṣù yìí ó máa lé ó máa bá ó dẹ̀ máa rí ìgbà. Shalom. Olúwa ó ṣe alágbára ó ṣe ọba àwọn ọba ó ṣe arúgbó ọjọ́ ó ṣe kìnìún ẹ̀rọ Júdà ó ṣe alèwí lè